Ẹ káàbọ̀ padà aṣèwà lórí ẹ̀kọ́ differentiation fún àwa tí a bá ń bá a ká lọ ní mo nígbàgbọ́ pé a ti lè wá differentiation function láti first principle. Kò ní lè mọ rọrùn tó jẹ́ pé gbogbo ìgbà tá a bá fẹ́ wá derivative function kan first principle la máa gbà wá. A já sí pé ó ṣe pàtàkì o láti mú òfin gbòógì kan yọ nínú gbogbo àwọn tá a ti ń ṣe bọ̀ sẹ́yìn tó jẹ́ pé tá a bá fẹ́ wá derivative function kan yóò lè máa rọ̀ wá lọ́rọ̀ láti lè wá ní kánmọ́kánmọ́. Nínú ẹ̀kọ́ yìí màá máa mú òfin yìí jáde, ẹ mú gègé yín ẹ bá mi ká lọ. Ìtàṣílẹ̀ kan ìgbà tí f of x mi ẹ jẹ́ n kọ sókè ìgbà tí f of x mi tó jẹ́ x square mo get f prime of s mo get òun kó jẹ́ kíni o mo get òun pé ó jẹ́ 2x ẹ jẹ́ wá sáré ṣe ọyọ kan sí fún yín kí n tó mú òfin yẹn jáde ká kí f of x mi bá jẹ́ x ńkọ́ mo fẹ́ mú òfin kan jáde ni o ẹ̀yà ká kí f of x mi tó bá jẹ́ x ńkọ́ tí mo dẹ̀ fẹ́ lo first principle náà fẹ́ mọ́ gbàgbé formula wa f prime of s equal to limit as h tends to 0 f of s plus h minus f of s divided by h. Mo ní kí lẹ́yìn ọkọ̀ ọmọ ṣe in tí wọ́n bá fún agangan òun náà ní f of x wa. A já sí pé kí ni f of s plus h ó mọ jẹ́ òun náà ní pé bí tí bá ti rí s tẹ́lẹ̀ kí mo gbé s plus h sí. A já sí pé f of s plus h mi kí ni ó mọ jẹ́ ọ̀yà ibi tí bá ti rí s mi báyìí kí n fi s plus h sí yóò mọ jẹ́ s plus h. Màá wá padà wá bí báyìí yóò jẹ́ limit as h tends to 0 kí ni f of s plus h mi? S plus h minus kí ni f of s mi x divided by h kí lẹ ṣàkíyèsí ẹ rí i pé kí ni o x àti s wọ́n gera wọn kí ni màá máa ní o limit as h tends to 0 h over h tí ń ṣe 1 tó ti ẹ̀ pé limit as h tends to 0 1 tí ń ṣe 1 kí lẹ tún ṣàkíyèsí ìgbà tí f of x mi tó jẹ́ 1 tó jẹ́ x kí ni f prime of x mi jẹ́ ó jẹ́ kí ni o ó jẹ́ 1 ìgbà tí f of x mi tó jẹ́ x square lẹ́ẹ̀kan kí ni f prime of x mi jẹ́ 2x ìgbà tí f of x mi tó jẹ́ x cube tá a bá gbàgbé kí la get fún derivative wa differentiation wa I get 3x square sẹ́ndé so òun náà ni pé kí ni ìtún ṣe ẹ̀ pé tẹ bá ṣàkíyèsí rẹ̀ eléyìí ok ẹja súré wá gbà tó bá jẹ́ pé constant náà ká pé mo tiẹ̀ níbi constant kan ká pé n bá ní constant ẹgbẹ́ tí f of x mi tó bá jẹ́ constant ṣe pé yóò mọ jẹ́ limit as h tends to 0 ọ̀yà ṣe pé f of s plus h minus f of x divided by h kí ni constant mi ṣe pé f of x mi jẹ́ c àjá sí pé constant mi náà nígbà tí ó jẹ́ pé yóò sí x nínú function mi tẹ́lẹ̀ f of s plus h mi náà mọ̀ jẹ́ c ní sáà mọ̀ túmọ̀ rẹ̀ ṣe pé f of s plus h tẹ́lẹ̀ ní pé bí tí wọ́n ti rí s ké mọ́ gbé s plus h síbẹ̀ kò sí x mi báyìí àyà sí pé c lòun náà mọ̀ jẹ́ ilé ọmọ jẹ́ c minus c over h yóò máa jẹ́ limit as h tends to 0 over 0 divided by h which is equal to 0 àyà sí pé tí f of x mi bá jẹ́ constant ká gbé constant ilé ọmọ jẹ́ 0 so ti rí wa ọ̀yà ẹ wá ṣàkíyèsí rẹ̀ ìgbà tó jẹ́ constant ká pé n bá ní bí 1 ṣe pé 1 nísìn òun dà gẹ́gẹ́ bí constant 1 yẹn mo dẹ̀ lè kọ́ gẹ́gẹ́ bí s raised by 0 derivative mi jẹ́ kí ni o 1 ẹ mọ̀ bínú constant mo fẹ́ kọ́ derivative mi jẹ́ 1 so ẹ rí i pé mo lè tún eléyìí kọ gẹ́gẹ́ bí kí ni o 1 eléyìí mo lè jẹ́ kóun náà jẹ́ gẹ́gẹ́ bí s raised by 0 ń gbọ́ ẹgbẹ́ s raised by 0 1 kí lẹ ṣàkíyèsí ẹ rí i pé tí n bá ń wá derivative rẹ̀ ó dà gẹ́gẹ́ bí kéèmọ́ ṣe kí ni o kéèmọ́ multiply tó bá jẹ́ power yẹn 1 times kéèmọ́ á yọ 1 kúrò nù tó jẹ́ power yẹn tẹ́lẹ̀ 1 minus 1 ẹ rí i pé lé ọmọ fún mi ní kí ni o 1 times s raised by 0 òun ló jẹ́ 1 padà ó yẹ ṣàkíyèsí eléyìí tẹ́lẹ̀ ẹ rí i pé power yẹn ló ti sọ̀kalẹ̀ yìí tí ń ṣe 2 but kí ló wá kùn lórí power yìí bẹ́ẹ̀ 1 ẹ mọ̀ pọ́dà gẹ́gẹ́ bí kéèmọ́ sọ pé kéèmọ́ yọ 1 kúrò nù index yẹn ìtumọ̀ náà ni pé index yìí tẹ́lẹ̀ yẹn kéèmọ́ multiply rẹ̀ pẹ̀lú x yẹn kéèmọ́ á yọ 1 kúrò nù index ti tẹ́lẹ̀ ó yẹ ṣàkíyèsí 3 náà ẹ rí i pé 3 ló wà níbí báyìí tẹ́lẹ̀ ṣùgbọ́n bí derivative yẹn 3 ti wálẹ̀ kí ló á jẹ́ new power náà nísìn mo yọ 1 kúrò nù 3 ló fi fún mi 2
ó yá sálẹ̀ wá mòfin kan lákòótán àwọn pé tí n bá ní f of x mi pé ó jẹ́ s raised power n kí ni f prime of x mi ó mọ̀ jẹ́ ẹ mọ́ gbàgbé o f prime of x ní àti ẹ̀ kọ́kọ́ gbé power yẹn wá sísàlẹ̀ náà yẹ kọ́ gbé power ilé náà wá sísàlẹ̀ n x àwa yọ 1 kó nu power ilé náà mọ̀ jẹ́ n minus 1 so ti lákòótán òun náà ní pé kí ni o tí y mi bá jẹ́ s raised power n dy ds mi yóò mọ̀ jẹ́ kí ni nǹkan mọ́ multiply index yìí pẹ̀lú tí n bá ní sàlẹ̀ yóò mọ̀ jẹ́ nx màmá yọ 1 kó nu index ti tẹ́lẹ̀ láti fi get index titun n minus 1 ajá sí pé tí n bá ní s raised power 7 ó yá kí ni ó mọ̀ jẹ́ kí ni derivative tí y bá jẹ́ s raised power 7 kí ni derivative rẹ̀ ó mọ̀ jẹ́ yìí mọ̀ multiply index yìí pẹ̀lú x yóò jẹ́ 7x yìí máa yọ 1 kó nu index ti tẹ́lẹ̀ ṣe pé index ti tẹ́lẹ̀ 7 ní tí máa yọ 1 kó bẹ̀ yóò mọ̀ jẹ́ 6 ẹ dákun sóyè wa ó yá tí y bá jẹ́ s raised power 100 nǹkan tàbí kí n sọ pé 2s raised power 100 ajá sí pé dy ds mi ó mọ̀ jẹ́ kí ni o 100 times 2x yóò jẹ́ 200s màmá yọ 1 kó bẹ̀ 99 ṣe agbára yẹyẹ á padà kọ́ wọn níbi standard derivative wa ọ̀dà bò ní kápẹ́ bá ní y square root of x nǹkan tí y bá jẹ́ square root of x ajá sí pé tí y bá jẹ́ square root of x kí ni lẹ́yìn ọmọ jẹ́ ṣe é pé mo lè tún kọ́ gẹ́gẹ́ bí kí ni o s raised power half ajá sí pé dy ds mi ọmọ jẹ́ kí ni mo láà máa mú index yìí half máa multiply ìsàlẹ̀ yóò ràn jẹ́ half times x màmá yọ 1 kó nu tó jẹ́ index yẹn tẹ́lẹ̀ láti fi mọ index titun half minus 1 target ẹ̀ báwọn so ayẹ́gbẹ́ lọ́mọ jẹ́ half s raised power minus half ṣe é pé tí máa lo law of indices fún mo lè sọ arákùnrin yìí wálẹ̀ torí negative tó wà lókè yóò mọ̀ jẹ́ kí ni o 1 over s raised power half mo dẹ̀ mọ̀ pé s raised power half root náà yóò mọ̀ jẹ́ half root x ọ̀yà sáà lè ṣe léyìí láti bí kí ni tá lè lo first principle láti fi yẹ̀ wò pé dy dx yìí ní tí ó jẹ́ lélẹ̀ a lè ṣe mánà ọ̀yà y mi jẹ́ kí ni o root x já lo first principle náà fún ilé ọmọ jẹ́ kí ni o f prime of x so tí mi wà gbóhùn ní limit as h tends to 0 f of s plus h minus f of s divided by h mo sọ fún wa pé tí wọ́n bá fún wa gangan náà ní f of x wa kí ni ìkejì tẹ́ wa f of s plus h kí dẹ̀ ní f of s plus h yóò mọ̀ jẹ́ òun náà ní pé bí tí n bá ti rí s tẹ́lẹ̀ nínú function kí n mọ̀ gbé s plus h sí ajá sí pé ọmọ jẹ́ square root of s plus h so tí mi bá yóò máa jẹ́ limit as h tends to 0 ọ̀yà square root of s plus h minus kí ni f of s mi square root of x divided by h ọ̀yà yóò máa jẹ́ limit as h tends to 0 bọ́ọ̀lù máa ṣe àṣìlè báyìí ẹ rí i pé radical wà lókè tẹ bá ti ní radical lókè tẹ bá rántí sọ́dọ̀ ẹ rí i pé tá a bá fẹ́ rationalize òun náà ní pé a máa multiply pẹ̀lú conjugate bá dé ṣe ìgbésẹ̀ pé conjugate arákùnrin eléyìí ẹ mọ́ gbàgbé nígbà tá a ṣe sọ́dọ̀ òun náà ní pé conjugate sọ́dọ̀ kan òun ló jẹ́ pé tí ó mọ gbàsọ radical yẹn kó lára rẹ̀ tí n bá ní root a tí n bá fẹ́ rationalize root a kí ni mo fi lè gbàsọ radical kó lára root a òun náà ní pé kí n multiply rẹ̀ pẹ̀lú root a padà ṣùgbọ́n tó wáyé pé táàmù méjì mo ní tí n bá ní square root of a plus square root of b so tí n bá fẹ́ rationalize ẹ̀ tí n bá fẹ́ gbàsọ radical kó lára rẹ̀ òun náà ní pé kí ni o màá máa multiply pẹ̀lú conjugate ẹ̀ conjugate lé òun náà ní root a minus root b ajá sí pé tí n bá ní plus tẹ́lẹ̀ conjugate rẹ̀ ó mọ̀ di minus ìdí tí conjugate ẹ̀ fi ń jẹ́ minus náà nígbà pé tí n bá multiply àwọn méjèèjì papọ̀ ní ìsìn máa ní mo ní rational number mọ̀ ṣe é pé lè difference of two square náà mo ní tá a bá ní binomial expression tálákọ̀ọ́kọ́ bá gba square tẹ́lẹ̀ kejì bá gba square bùkátà láti dára mi láàmú mọ́ òun náà ní pé alákọ̀ọ́kọ́ pẹ̀lú ẹlẹ́ẹ̀kejì alákọ̀ọ́kọ́ minus ẹlẹ́ẹ̀kejì alápẹ́lẹ́ ọmọ jẹ́ square root of a square minus square root of b square ló fi jẹ́ kí ni a minus b ṣe é pé a ti gbàsọ radical lára rẹ̀ ajá sí pé mo lè rationalize eléyìí náà ẹ rí pé tí mo ní tẹ́lẹ̀ ni limit as h tends to 0 ọ̀yà square root of s plus h àbí minus square root of x divided by h ọ̀yà ẹ jẹ́ ká rationalize ẹ̀ báyìí
kí ni conjugate numerator mi ṣe pé conjugate náà ni pé in tí ó gba sọ radical yẹn kúrò lára rẹ̀ òun náà ni root s plus h plus root x so ti ń bá in tí má dẹ̀ ṣe fún Táyé mo gbọ́dọ̀ ṣe fún Kẹ́hìndé o kí mọ́ di jàbejì so ti ẹ pé tí bá ṣe síwájú sí ní ilé ọmọ jẹ́ limit as h tends to 0 ṣe pé difference of 2 square ni dàdàngọ́mì yóò mọ̀ jẹ́ root s plus h everything squared minus root s everything squared mo gbàgbé tẹ́ bá ti ní a plus b a minus b ẹ mọ́ tara yín láàmú jàre so yóò mọ̀ fún yín ní kíni a square minus b squared iná ni mo ṣe ń bí báyìí mo rò bó ti yé mi báyìí so tẹ́ bá ní binomial expression méjì tálákọ̀ọ́kọ́ gba square tẹ́lẹ̀ gbèjì gba square òun náà nìkẹ́ mọ́ tara yín láàmú alákọ̀ọ́kọ́ plus ẹlẹ́ẹ̀kejì alákọ̀ọ́kọ́ minus ẹlẹ́ẹ̀kejì àyàgbé tí bá ní alákọ̀ọ́kọ́ plus ẹlẹ́ẹ̀kejì times alákọ̀ọ́kọ́ minus ẹlẹ́ẹ̀kejì ibi tó wá kí n tó rí ipò yìí òun náà ni pé mo square alákọ̀ọ́kọ́ minus mo square ẹlẹ́ẹ̀kejì lórí ẹ̀ mo fi ṣe bí báyìí then divided by h times root s plus h plus root x kí lẹ ṣàkíyèsí àwọn eléyìí ó gèrà wọn kó ń kálukú sinmi eléyìí náà ó gèrà wọn màmá ní limit as h tends to 0 s plus h minus x divided by h times s plus h plus root x kí lẹ ṣàkíyèsí o s minus s ọlọ tó ti yé bá h náà ó tún ṣe ẹ̀jẹ̀ nǹkan tán yóò jẹ́ limit as h tends to 0 h divided by h root s plus h plus root x ilé àtẹlé ìgera wọn kí ni mo ní numerator báyìí 1 yóò máa jẹ́ 1 divided by square root of s plus h plus root x ó yẹ jẹ́ ń wá limit mi òun náà ni pé bí ti bá ti ṣe kí ni rí h ń sìn kí n mọ gbé 0 sí yóò máa jẹ́ 1 over s plus 0 plus root x yóò máa fún mi ní 1 over root s plus root x àbí bisikíìtì kan pọ̀ mọ́ bisikíìtì kan yóò máa fún mi ní bisikíìtì mélòó bisikíìtì méjì àmàlà kan àtàmàlà kan àmàlà méjì root x kan pọ̀ mọ́ root x kan yóò máa jẹ́ root s méjì yóò máa fún mi ní 1 over 2 root x pé tí mo lá get mi báyìí náà la ṣe kí ni o wọn náà la get so 1 over 2 root x so ìyẹn ní bá ṣe lè mọ wá derivative tó bá jẹ́ radical láti first principle tó bá jẹ́ radical láti first principle